Abe glory, Olorun Mustafa, mi o la gbo. Wa sore emergency, kile o. Nipa ta ba de ikolo re pada. O ma da be po nla nla ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun odubuku o ya ko buku fun amen je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo won mi kiki ko gba bo ni loruko Jesu ti Nazareti aye re ma dide amen olorun idawo olorun tin dawo adua olorun tin dawo adua o ma dawo adua re amen oju ki yo ti olai lai amen oro re adayo amen ile ayo mo amen wa de se bi oba amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati ijo Cedar Kagode Church Land of Reality ti olujo wa ni Gbaremo Idiobi Airport area ni ilu Ibadan Akure City for Christ Crusade fire for fire ni Ogun wa se ide aja beni pelu Olorun apostle SMO Mustafa ati gbagbe ni se agbara ti Jesu ma se ni pastor ife Olorun lori apostle Dr. SMO Mustafa JP baba se bi oba Akure City for Christ to say fire for fire ina koju ina ni sa latojo Monday 13 to Friday 17 December ni Olorun to fi na da wa dua to ti ma pano ko to jo ni poji ko eniyan se gbogbo ogun la se wole patapata Mada Kemole jade wani baba de Jesu Nenu a year first to Dr. SMO Mustafa JP baba shebi oba Ago meri role 4 p.m. La wenye yoti mani rishi angbara tiyo loru ma she La kojo Monday 13 to Friday 17 December Wabwe ni democracy park Opposite ojaba kurani luondo A loru a first to Dr. SMO Mustafa JP baba shebi oba Otu ma she wanda O yanki gwongwo waw logbari o Mwadu o Emi a wanwoli agbara ni israeli olorun imole mo gbadua loruko re oluwa tan imole amen oluwa tan imole amen oluwa tan imole amen gun foruko la re hallelujah yesu oluwa wa amen mo ki gbogbo eniyan jake jado gbogbo agbaye nibi ti a tin gbo ohun mi mo gbadua loruko jesu ti nazareti aye re ma fo amen olorun wa be aye re o amen ibi ta wa bayi lanpe ni abala ala ibi de je ibi ti ati ma nkogbon ma farabale ki wona farabale ka gbo yeke yeke awon ala yi ati itumo re brojide apostle bo ni dada ni sir ba mi wodo e alawo lo wa nbe so atunri gbo bo se nsele loru mojumo o okay tori pe iranse so pe obirin kan ra moto ṣugbọn moto yen inu gbo on lo ngbe oni bi won a se wa jade lawon eni wa so pe bawo ni moto to wa nu bo se dara to bayi o lohun wa fi dawon loju pe o n gangan lo lo wa kan o to nu tun ra moto to da ibi lo ta disisa eh alaye so fun o n gangan na ni alaye n ba soro ogo to sapamo logo e tele sugbọn ala re so fun pe ogo re fe jagbangba tawon yan ma o pe ah bo lowo lati joy tawon ti e buro re Olorun ti fe da si oro e sugbọn ko mo fi adura sere o adura ni agbara awon alagbara loruko Jesu ti Nazareti ileri orun a se saye amen ba won elomi eni Olorun so pe iyawo aburo baba ohun o gbe omo obirin kekere kan fun ohun to de rewa to tobi daada inu ngbon kankan ohun lo ti gbe le ohun lowo to nle taji o gbe le lowo ebun pataki nbo ni waju e eleyi ne da ta ba gbe omo fun yan loju ala papa to mo yen ba je omo to rewa o tumo si ebun pataki to nbo ni ojo waju e ona oto to gbe yato ni gbe to e po obere ti moju olo afomo to ba ye po okunrin lo gbe omo le lowo o tumo si pe olorun ti da lohun loruko Jesu ogun aye o ni bori e amen e ba mi wo eketa ranse so pe maalu to po ohun lo di ohun lona ti won je ko hun koja
onigba ti won wa ri pon malu ipo lo won wa fe kan pada seyin o de tanji beyan ba ri malu ba je yo kan meji ta ba pa po ton ba le je igiwo fun yan o tumo si pe awon alagbara kan be ti won di lowo ni ona si yori ati ona ogo sugbon to ba je pe eyo kan to ba binu si yan omi pe e to e ko se olore o ta ti yi pada o ti binu si o eketa to ba pe ori malu to sanra to ba duro abun koja ti o ba oja ti o si nkankan irun be o tumo si ibokun to nbo ni waju eni na sugbon eleyi ti iwo ri o po won de di olowo so lo gbadura tori ogun ikiwo loruko Jesu aye o le di olowo amen o wa gbadura fun gbogbo eniyan to ngbo mi gbogbo alagbara ti agbara ti di olowo lati o le lo o ni ri won mo amen Jesu Olua wa Akure City for Christ who said fire for fire ni Ogun wa se ide aja beni pelu Olorun apostle SMO Mustafa ani gbagbe ni se agbara ti Jesu ma se nipasẹ ipe Olorun lori apostle Dr. SMO Mustafa JB baba se bi oba Akure City for Christ who said fire for fire ina koju ina ni sa latojo Monday 13 to Friday 17 December Olorun to fi na da wa dua to ti ma pa na ogun to jo ni pojipo eniyan se gbogbo ogun la se wole patapata o mada ke mo le jade wa ni baba de Jesus ninu aye apostle Dr. SMO Mustafa JP baba se bi oba ago merin irole 4 p.m. lawon eyan yo ti ma ni ri se agbara ti Olorun ma se latojo Monday 13 to Friday 17 December gbogbo eni democracy park opposite ojaba akure ni londo Olorun apostle Dr. SMO Mustafa JP baba se bi oba o tun ma se wonder oya ki gbogbo wa o lo gbare opin odun o egbe ikede bi won ba gbagbo nibi ti ogo re wa ta fe ran lo gbogbo aba to ba lo fe di olowo orun akoju ija si won amen tomo tomo wa di eyan amen loruko Jesu wa dide amen aye oko re afo amen aye yawo re afo amen ise re afo amen igbe yawo re afo amen o ma dara fun amen odo re o ati ku odo awon eyan tin kira won ku mura odo ku mura odo ku mura odo ki la fi mura owo na la fi mura iwo to gbagbo loruko oluwa lekun owo ma si fo amen asiri e ma bo amen asiri o mo ne tu amen loruko Jesu asiri o ne tu amen gbese yen ma ditan amen olorun a ran olowo amen aye ra fo amen yo de dara fo amen Jesu oluwa wa amen e mo gbagbe pe a soro nipa oro arakunrin ti won pe ni Mordecai agbo lana ninu bibeli ti aka nigba ti won so pe ki Haman ni ko lo ki gbe ni waju Mordecai pe bayi ni a o se fun eni na eni ti inu oba do si ti inu oba ba do si o sorire e ba je oju ala lo ti ri o sorire bi inu oba ba do si eniyan o dara pupo sugbon e ma gbagbe pe nigba ta ka ni ese keji lawon so bolo kan ti Mordecai ya ka fi gigun pe to ba do ni ka ma tesu waju leyin igba ti won gbe Mordecai lo to lo ki gbe ni waju e to gesin oba tan gbadi oba ni lori to wa so oba ti gba no po ti gbo eyan wo pe ah Mordecai ni leyi e ba mi tu ese keji laye ka iwe esteri ori kefa ese keji laye e tu ka ki lo wi Mordecai si so pada wa si enu ona ile oba bibeli so pe leyi gbogbo igba ti aye won e po o tun para si Gethsemane iyen la ma npe ni ogun idapada ogun idapada soko atijo ogun idapada soko atijo opolopo idayen lo ti gbe gbororí to e ku won ti pada si village ti won lo ngbe inu oko opolopo eda eniyan ni won ti lo ilu oyibori sugbon won fe ma gbe nbe o won a deport won won a de da won pada si ile ogun ni ma nso yan dero eyin iru awon ogun be o nja opolopo eniyan sugbon to ba ngbo mi to ba gbagbo ase igbedide oya ko wonu aye e amen Mordecai pada si Gateman but asi nlombe o asi nlombe e ba mi wo ese ketala kilo wi amani si so ohun gbogbo ti o ni ti o ba fun gbogbo ikan ti oju Hamani ri oba so fa won eyan ile ati yawo e yes fun seresi obirin re eh seresi iyawo e
Yes. Ati gbogbo awon ore re. Atawon ore ti won wa nbe o wa so fun pe ah o de o da because won ti ri gimole ti won fe so mode kairosi sugbon gba tan ma debe oro mo yi pada iya to mo de nkan mi mo lo sele won ni ko ma ki gbe waju mode kai o wa ro fun pe ah o de o da awon ye wa woju e ah ki lo le sele amani pelu adu ipo lato ni bon on se pon leto la fin bon mi bo ti ki o tare ko la pon leto to ba ko lati yi pada o ma te loruko Jesu nigba na ni awon eniyan re awon eyan ti e ni o iyawo atawon ore won wa pe ebe to lagbara kinawi amoye ati seresi obirin re amoye awon logbe awon to kawe daada ati iyawo e won penupo won ti gbon pa kinawi wi fun pe yes bi marika ba je iro ma awon ju to ba je pa ma ju ara israeli ni modeka e je to ba ja yes iwaju eni ti iwo ti bere si subuna to ti bere si subuna iwo ki yo le bori re o le bori e o ya jawo ba mi dada awon kan be ti o se ba ja awon kan be ti o se ko to ba ba won ja problem ni bo lo si da won ni e awon ju won e ba won ja tori o le bori won be ni awon ni israeli africa awon ni iran israeli africa bo mi dada to ba ni jesu ni aye re iwo na ti di ajogun ninu christi iwo na ti kuo ni eniyan lasan bi enikan ba le gbogun ti o iru eni be daran toro ogun won a koju eja si won to ba je pe ara ju ni modekai ni waju enti to ti bere si subu to ba yi pada o tembe ni yes sugbon iwo subu ni waju re dandan sugbon o subu ni waju e dandan o subu ni waju e dandan awon kan ta ba le pa eyan en ton le pa to ba pada leyin e ta ba le meta o ba ba ni sise la n pada o deyin deyin satani deyin leyin mi o deyin ti o ko ba deyin ma foro yin lo jesu baba mi deyin deyin satani deyin leyin mi o deyin so boluwa lo ran mi ni se o ki ma yi se niyan o deyin deyin satani deyin leyin mi o deyin ta ka seyin ni pa meta e so pe ota e deyin leyin mi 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 deyin bo mi dada iru won e fe deyin o won e fe deyin but won te last ni o ma te kini won a te last ni awon iyawo e iyawo atawon ore won fi da loju pe to ba pada leyin modekai o te ni kilo wa sele but se pade kan sele yes won si tin ba so lowo ba se ba so lowo awon iwe fa o ba de awon fa ba de lati wa mu amani amani oya yara wa si bi ase ti esteri ase ti esteri se fun o so mo pe iso e gba pe to ba fe mu ota wa fun lo jeje to ba fe mu ota won a fun lo jeje nipa to fe mu sisera o nje na na fun won fun ni wa tutubu o lo pa sisera so esteri fun amani lo nje lowo onje ku lonje yes beni oba ati amani wa be seri ayaba de ase oba ati amani won wa ba oba ati amani won ba esteri lati je onje iru eta je lana won to wa je mi loni amo isele sele nbe ye o isele sele nbe ye o ma sala yiro la mo wi lo ko oluwa gbogbo eni le to lo won de pada loruko Jesu orun ma bi wa yes oluwa wa amen ilo jasi ewi ewi kini oruko yin oruko mi ni abosede odolaye lati buma lati lulu sadasa ele ni eri be ni sir kini nti oluwa se fun yin ohun to oluwa se fun mi daddy o polopo lopo sir la kokoko na ni ijo akoko ti daddy ni ka score kankan ko son 100 naira fun oro ile to nlo lowo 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 bo mo je enikankan to pe mo ni ipinu mo de son temi mo tun son tawon mo mi bo leyin igba yen mo dupe fọlọrun pe olorun se ohun la fun mi mo ra le ogo ni fun oruko oluwa hallelujah hallelujah owo ile tera yen tin tujo ti pe rara sa mi tin tujo ti pe sa anu lo ra fun yin beni sa beni sa beni sa hallelujah hallelujah oru erin yin bi gbogbo eniyan tin gbo
gbogbo awon to de ngbo oro eri yin yi mo so awon na ma ni eri ami jesu ile ti oluwa ra fun yin yen laarin osu meta eloko ile pari lori anu ko fun olorun se bi e ba da yin lo be lo ma ru jesu oluwa wa iwo le ri ko mami sare wa gba igba la re o Fire for fire to say. Plato John Monday 6th December. The Friday 10.
àwọn èèyàn rẹ sílẹ̀ tí olúkúlùkù yóò máa padà lọ sílẹ̀ pẹ̀lú ayọ̀ aago mẹ́rin ìrọ̀lẹ́ níṣẹ́ agbára yìí ti máa bẹ̀rẹ̀ nílé ẹnu jubilee skufi ìkàrí àkọ́kọ́ ọ̀pọ̀ ìránṣẹ́ ọlọ́run àtàwọn olórí ẹ̀mí ló máa pẹ̀lú apostle dr smo mustapha jb bàbá ṣe bí ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o ìwọ náà wà nírí iṣẹ́ agbára àti ẹ̀rí tí jésù ń ṣe wọ ó di dandan ìwọ náà máa ṣe bí ọba lórúkọ jésù. Mo fẹ́ gbàgbára o, agbára Ọlọ́run o. Mo fẹ́ gbàgbára o, fẹ́ gbàgbára o. Agbára Ọlọ́run o. Mo fẹ́ gbàgbára o, fẹ́ gbàgbára o. Agbára Ọlọ́run o. Mo fẹ́ gbàgbára o, fẹ́ gbàgbára o. Agbára Ọlọ́run o. Mo fẹ́ gbàgbára o, fẹ́ gbàgbára o. Agbára Ọlọ́run o. Mo fẹ́ gbàgbára o, fẹ́ gbàgbára o. Agbára ti ń borí ọ̀tá, agbára ti ń borí ogun, Ọlọ́run gbé mi wọ Yàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Ọlọ́run ṣe mí dáadáa, orí ẹ̀ka náà wọ̀ mí. Ṣé orúkọ Jésù, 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 agbára ló jẹ bẹẹ ẹ borúkọ Jésù agbára ti ń borí ogún ọ̀tá Ọlọ́run gbé wọ̀ mí ó Yàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Yeah.
Emi so tele saye ni oruko oluwa aye re ma dide amen ani tuma yesu oluwa wa amen eran le reti to ba pe eko lo wa ma gbagbe ni abule egba program wa nbe laaro yi program wa nbe laaro yi te ba ti da ma dia e pe lo si bi oba ise meji lo ma wa nbe ikan be ra mefa a pari la go mejo Ikobe lago mejo o koja seju me dogu yo de pari lago mewa bakana ne korodu ise wa nbe ne aro yi ni ona ijede won pe bi kan ne gbaga bus stop ne power line to ba ti debe lo nlo se bi oba won agbe lo sibe o ma ni agbara ise won yi o se pataki se mo pati won odun adua de lo ngba agbara o ki gba loruko Jesu aye re ma fo amen ni oruko Jesu aye re ma fo amen aye re adide amen aye re ma dide amen aye re ma dide amen aye re ma dide amen ni olodo program wa nbe laaro yi bakan na o de wa ni ogbere muslim loruko Jesu ogo re ajade amen ko ba wa ni akoko o ye ko ti gbo ero isoji nla ton sele lowo lowo ni ilu ikare ibi kibi to ba wa ni akoko ya pade ni asale ni ago merin o ni agbara lati ojo monday lo ti ni agbara olorun na wa agbara ise iyanu de sele lojojumo iyanu re lokan oluwa ti kede tele iwo to de eru gbese sori mura ka agbadura eyin omo ologo ta jo orogolu mura ka agbadura adua lo ngba agbara okigba oluwa lo ran mi lati je ise lai e gbo to ba wa de kare ja jo pade ta jo gbadura mo so fun o pe kodun to pari loruko Jesu fun aki oko ire amen ibo la o ti pade won pe beni lelon jubilee grammar school lelon jubilee grammar school won pe ni playground ni kare akoko loruko Jesu aye ra dide amen o ma dara fun o amen wa se bi oba amen wa se bi oba amen o number si le fun ebe adura ati ibere 090-64-70-1734 ekeji 070-41-78-0219 send the message yesterday 080-820-8888 loruko Jesu wa ri alugba amen won lo ba fi si olokan lati support the program yi lati si on ko fun ise ranse yi ko number sele 30-32-67-02-85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu aye ra dide amen o de ma dara fun o amen wa se bi oba amen eyin olojo bi one atete so wedding anniversary mo gbadura fun o loruko Jesu aye re ma dide amen mi o ma gbara to n da igbeyawo re duro mi o ma gbara to n da aye re duro sugbon lati o de lo loruko Jesu kaye re o dide amen ki igbeyawo re o dide amen kaye re o fo amen o dara fun o e ja konrin fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu kini sati wa se opo odun laye o de ma dara fun o ri anugba o ri anugba gbogbo te ba do bi apere igbagbo mo ya si mo loruko oluwa orun ko ya si mi mo je Jesu ma san o ya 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 ma san oke wa o ya ko gbe oro amen ero yi pada amen Jesu oluwa wa amen ko ju se nikan so fun pe emi gaga le iko Akure City for Christ Crusade. Fire for fire ni. Ogun wa se ide aja. Beni pelu Olorun Apostle SMO Mustafa. Ani gbagbe ni se agbara ti Jesu ma se.
Lori Apostle Doctor SMO Mustafa JB Baba JB Oba Accuracy for Christ to say fire for fire ina koju ina nisa katojo Monday 13 si Friday 17 December ni Olorun to fi na da wa dua to ti ma pano ko to jo ni poji ko eniyan se gbogbo ogun la se wole patapata o mada kemole jade wa ni baba de Jesus ninu aye Apostle Doctor SMO Mustafa JB Baba JB Oba ago mere role 4 p.m. Awon eyan yo ti ma ni ri ise agbara ti Olorun ma se. Atojo Monday 13 the Friday 17 December. Gbogbo eni democracy pa. Opposite Ojaba Akure ni Londo. Olorun Apostle Doctor SMO Mustafa JB Baba Sebi Oba. O tun ma se wonder. O ya ki gbogbo wa lo gbare opin